Ẹ káàbọ̀ yín èèyàn mi, orúkọ tèmi ni Oládìpúpọ̀ Olúṣẹ́gun Smith. Èmi ni olùṣọ́ àgùntàn ìjọ Genesis Chapel International ní ìlú Ìjòkó. Mo fẹ́ fi yé yín wípé ọ̀sẹ̀ yìí á dára fún yín. Ọlọ́run tó jẹ́ Jésù Kristì, òun ni Ọlọ́run gbogbo ẹran ara, òun ni Ọlọ́run àwọn orílẹ̀-èdè, Ọlọ́run ìpínlẹ̀, òun ni Ọlọ́run àwọn òkè àti àwọn ilẹ̀, òun ni Ọlọ́run àwọn oríṣiríṣi ẹ̀yà, èdè àti ìran, òun ni Ọlọ́run jíjí láàárọ̀, òun ni sísùn lálẹ́, òun ni Ọlọ́run òru, Ọlọ́run àlá, Ọlọ́run àjínde, òun ni Ọlọ́run gbogbo iṣẹ́, òun ni Ọlọ́run àwọn ọ̀gá iṣẹ́, òun ni Ọlọ́run àwọn ọmọ iṣẹ́, òun ni Ọlọ́run àwọn oníṣòwò, òun ni Ọlọ́run àwọn olóṣèlú. Ọlọ́run yìí, òun ni Ọlọ́run gbogbo wa. A jẹ́ Ọlọ́run ọ̀sẹ̀ yìí fún yín. A jẹ́ Ọlọ́run iṣẹ́ yín fún yín. A jẹ́ Ọlọ́run ìdókòwò àti Ọlọ́run tí a fi ń jèrè. Ọlọ́run yìí tó jẹ́ Jésù Kristì, òun ni Ọlọ́run gbogbo àwọn ẹ̀mí òkùnkùn. Òun ni Ọlọ́run àwọn áńgẹ́lì. Òun ni Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọlọ́run yìí ni òun ni bàbá, òun ni ọmọ, òun ni ẹ̀mí mímọ́. Ọlọ́run yìí, òun ni Ọlọ́run gbogbo ohun tí à ń gbé ṣe àti ohun tí à ń rò ní ọkàn wa. Wípé Ọlọ́run á ṣe fún wa. Ọlọ́run yìí ni Ọlọ́run ìyè, Ọlọ́run tó ń jí ni láàárọ̀, tó mú ni ní agbára àti lè jẹ, àti lè mu, àti lè jáde, àti lè wọlé. Èmi wá gbàdúrà fún yín lénìí. Wípé Ọlọ́run tó jẹ́ Ọlọ́run gbogbo nǹkan tó wà nínú gbogbo ilé ayérayé, Ọlọ́run á jẹ́ Ọlọ́run yín lónìí. A darí yín ní jíjáde, á ràn yín lọ́wọ́ ní jíjẹ, ní mímu, á ràn yín lọ́wọ́ ní títọ́ àwọn ọmọ yín, á ràn yín lọ́wọ́ nínú ti ìgbéyàwó. Olúwa yìí ò ní fi yín sílẹ̀ rárá. Á gbé yín ga, ara láàánú sí yín, owó ò ní wọ́n yín. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Jésù Kristì, Olúwa wa. Àmín.